Haza boyanundine Shababana yani lal mali Aya saadu shawami khali jibali Aya atifu ya mashara rijali Kulu likulli nasi la nubali Amon Al Islam and Sufism TV Lori erwa latagba AS TV Ahlan wa sahlan ila alamil mujahada e ka bo sori eru alatagba lukarabia jere eyi ti awon ojogbo esi ti won gbe kale e mo wule e mo rora sori online programs ana qad hana ta'udu liwahati limani kitasudu yadan bikum sayasadu liwujudu Shababana hayyan ila al-maali usudu shawami khaljibal haza bayanun linno alaye gongore alaye bolon ti wire eyin odo langba eyin ola islam e mo bo wa e wa fun oju yin lo nje e wa fi ti yin gbe yawo oro lori islam ati kini won pe ni oju ona sufi pelu awon tani pelu awon jahabizun min al-ulama al-thaqati alladina yukhrijuna ad-dala'il al-qati'a an al-islam wa at-tasawwuf min al-kitab wa sunnah awon afa ti won to gbangba suno ye ti won ki soro pelu ife nu won nitori wipe wa ma yantaqu an al-hawa innahu wa illa wahyun yuha awon gan ni won ma da gbogbo agbaye leko ko si ebu ko si eleya meya ninu awon ti won ba so eto yi yo ma waye lori amon maworan al-islam and sufism tv ayuwal mushahidun al-kiram wal mushahidat al-karimat she ti setan she ti mura sile gbogbo eyan lolufe te fe ma wo wa ke je ni apale e ma bo wa e tele wa ka lo ojo meta ototo leto yi yo ma waye soju woran yin ojo akoko ojo aje monday al adab wal akhlaq morality and ethics in islam awon eko ti islam ko wa ati awon iwa bola bi oluwa se salaye e mo gbo e si mo wo lori eto yi ojo eti friday sa ilu ni khilafiyatun contemporary and controversial issues in islam awon ibere lori iyapa enu to nlo lowo lowo won mo se awon alaye re fun yin ojo abameta saturday atasawuful islam kini won pe ni sufi ojo ona werede itan bo se bere awon eri to daju to si fese mule gbogbo e o dori al islam and sufism tv eyi ti o ma waye soju woran yin yo ma waye ni awon asiko ti awon eleto ba so fun yin lori social media account wa pelu ogun olohun ti won o de ni da yin lagara pelu oludari awon eto yi ti o ma salaye re bo ba se nlo fun wa samahat wa sheikh al khalifa suleiman abdurrahman muhammad raji khalifatul qadir zamania uk and ireland oju te ma fi wo wa ko ni fo eti te ma fi gbo wa ko ni di allahumma rzuqna al haqa haqqan warzuqna ittiba'ahu bi ja'i sayyid al waro Amin. Haza boyanun linnas. Shababana yani. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم أدوبني أدولون أشين فنبا محمد أكيد بقولي جماعة تي إمبليلة إمامينا نسليمان محمد الرجي لوري تو الإسلام عن سوفيزم afile yi pe ipese fun gbogbo eyan mo ya wa ti embe ni ayika wa patapata ayi pe ni ola ni moludi wa fun gbogbo awa ti a je olisufi ni isowo sowopo sawi awa al-qadiriya Asamania ti ambeli United Kingdom ati Ireland ati sosopo al-Islam and Sufism ti oje Azerbaijanu ni nas ti anbi ododo jade nibe ni ola ni a se moludiwa na pelu ogun Olorun
a pe gbogbo eni kokan wa si bi program na ki Olorun ki o gba ni ibada fun eni kokan wa posta Mauludi na ni enri yi ti awon baba wa Maulana Sheikh Ibrahim Godofu ti won je oliwa si fun wa ni odla announcement yi na na ni ki a se fun eni kokan wa awon ni won ma jo oliwa si lola baba wa Maulana Sheikh Ibrahim Godofu azbunallahu sani awon na ni kini ti a fe ko lola ni bi Mauludi na owo na ni ola ati ore ti o ma nbe ati eko ti o ma nbe libiti tabakojo ti a ba ndaruko Olorun ti a ba npe Olorun kini awon ore tu nbe nbe fun ni kokan wa owo na ni a fe gbo lenu baba yi lola eri pe al-islam and sufism ati sawiyatul qadriya ti a ba nse Mauludi ihun ti o ma nje wa logun ju ninu e owo na ni ki a se wa si fun ara wa ki a gbo wa si ni enu ara wa ki a gbo ohun ti o nse anfani leni o nse gbogbo Mauludi ta ba nlo ko si ohun ti Mauludi ti o ti tori e gbele ni pe ki a mo eko ti o nbe lodo anabi Muhammad sallallahu alaihi wasallam eko yi ti o nbe lodo anabi Muhammad ka gbo to anabi Muhammad ki a gbo mo di wa anabi Muhammad ka gbo so ko si ohun to nbe nbe ka de tu se sahara ka fawun eyan lo nje ka awun eyan mo eko kon mo lole elomi nde nlo sawia ni elomi nla salatu ni ko mo la to nbe nbe ko mo ko mo bi to ma ti ni e ma daruko Olorun igba yen lelomi yo wa mu fo yo ma mu fonu e igba yen le wa ma ri to won wa mu fonu e bayi yo ma se emi to wa waju Olorun ni e o owo no ma yo ma igba yen do ma record iyan ma serious owo ni gbogbo ohun ti a nwi yi eda ma serious n waju Olorun ni so ihun ta n so fe ni kokan wa ni won ni e a ma serious ta ba wa le iwaju Olorun da ma serious eda ohun de dede wa ko dede wa be yen so ohun la ma ko eko e lenu awon baba yi lola nitori ide yi ki Olorun ko so waju ola lo ola nabi lodo Olorun agbe ko yi baba wa Sheikh wa Mimasa nina wa afa wa agba baba wa Mimasa awon na ni nina wa afa ti a ma gbo baba wa Mimasa awon na ma sadua fun wa won sadua fun wa won toro fun wa pe Olorun je asopolopo odun laye labe ase baba wa Maulana Sheikh Doctor Qareeballah Nasiruddin Al-Qabri As-Siniaji ti won je agba fa gbogbo Qadriya li gbogbo Africa awon na tun ni ambassador of peacemaker fun gbogbo won tan pe li ilu Africa ni abe UN patapata United Nations ti baba na je be fun won baba wa agba awon tun ni Amir Ansor ni ile Hausa zo qadimul Quran wal hadith baba ina ni ana awon na tun ni kan awon na tun ni qadin ulum oye baba na po baba wa MFR ni won ki Olorun ko je ki a ri baba wa Maulana Sheikh Qareeballah labi ase won ni ati ma ri won lola ki Olorun afa wa ti won ma se modu fun wa Sheikh wa Luqman lati ilu America be ni afa wa Aminullah lati Nigeria lati ilu Ilorin awon afa yi ni won ma se ore agbo ati bere latago meta a se awon awuraduwa a be Olorun pe ogun COVID to wa nle nle yi ki Olorun ki o koko nle fun eni kokan wa Allahu la ilaha illallah ala muhammadur rasulullah ala la hawla wala quwwata illa bil aliyil azim laarin iseju mo fe yan lati se akiesi eri pe mo ni ije iruju nbe ninu tasawufu nitori pe
eh mo pada gbo awon ohun ti awin ero Olorun kan send si wa pe ah eh won ni iruju ni sufi pe won ni okan o daruko e lilu badan pe o ni iruju li sufi nkokon mo wa so fa awon yi pe gbogbo eni to ba tin soro ti o ba si finder nu oro e eje ka file eje ka file awa ti agbita sowo fudani awa ni ki a lo tunra wa se awa na ni ki a mo orun ta fe ma wi ni ita gbangba ti eri tu sufi ti a ba gbita sowo fudani ta sowo fudere o se pataki ninu ti e ma je ki won ma fi wa bu awon baba yi latara ohun ta gbe dani e ma je kon ma fi wa bu awon baba yen nitori pe I ma fi wa bu awon baba yen yo ma da fitina ole fun awa gogon fun ara wa bi pe page wa yi a ma so fa awon mo ya wa yi pe ko nse ka kero po ohun ni page wa yi wa fun sugbon ka gbo ododu oro bawo ni Olorun se wi bawo ni Anabi se wi awon nkan ti a ma ngbiyanju lati so ni aye yi eni ba ni kosi tasawufu ninu esin ipe tasawufu si ninu Islam ko se kini eni ko bo ta fun muna kasha won ni yun soro ariwo ko soro ariwo boyo won wa mo ke oju ibnu temiya lo abo mo ke oju ibnu koyum jeusi lo abo mo ke oju bun arabi lo abo mo ke oju shiyuti lo abo mo ke oju hasan albasri lo seri gbogbo awon oro awon be yen iru won lo je ka momo nitori pe tasawuf te ri lara islam ni o nbe nitori pe kini aliye ma wi fun awon alaimokan nto pe elomi alaimo ko si ton de titori e fun won lowo li saudi ju yi pe e lo ba sufi je lo e lo doti ko se nigeria ni kon na no wa won kere won fun won lowo na be pe kon lo si sudani te ba wo sudani le nta ba 100% ti won 99% won la fo li sufi ti won de ni kolam dada ti kolam won to de mule dada won ri pe won orenu nle lati gbe ni ile ile sudani won fun won lowo be na li libya sugbon won lenu ni libya na won fun won lowo kaakiri be na ni te ba lo si mo ke na man pe somalia won fun won lowo be na bẹ́ẹ̀ náà làwọn náà ń ṣe bẹ́ẹ̀ ẹ rí i pé táwọn yẹn nígbà táwọn tẹ ya wèrè àwọn owó tó fún wọn báyìí wọn bá lọ ń wo sàárì àwọn àáfàá wọn náà yọ jígà ti sàárì àwọn àáfàá wọn ni wọn ń wo ẹ wọdún tí wọn ti ṣe tí wọn ti yọ jígà ti sàárì àwọn àáfàá wọn léni ẹ wo léni yìí pé somalia ò sẹ́tù wọn ò sẹ́tù dèdè léni wọn wọ káàkiri ni ẹ máa rí wọn tí wọn máa ma wọ tí wọ́n ṣe ń lọ sí ilẹ̀ south africa ni wọ́n wọ̀ káàkiri london káàkiri lamẹ́ríkà wọ́n wọ̀ nítorí ogun òsẹ́tù lájọ tí wọ́n ti bẹ̀rẹ̀ àwọn ọ̀wọ́ abú yìí ẹ fi wọ́n lẹ̀ so eléyìí ṣe ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo fẹ́ yànnàràn nítorí àsìkò nítorí mi ò fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ yan àrùn tí mo fẹ́ sọ mo gbọ́ ọ̀rọ̀ àfáà kan tí wọ́n wá ṣàlàyé fún mi àfa náà máa ní kò sẹ́rí kò sọ̀rọ̀ mo wá sọ fún ẹni tí ó sọ̀rọ̀ fà tí àfa yìí tó bá sọ̀rọ̀ mo wá ní ẹ bá ń bèèrè lọ́wọ́ àfa yìí ẹ̀rí mélòó làfa yìí ti gbà ẹ̀rí mélòó ládùúrú àfa yìí wà lára àwọn tó ń sọ yìí pé èèyàn lè kúnlẹ̀ kí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ a fún ní akó ẹ̀rí jáde fún akọ adi mélòó ló gbà nú ẹ mélòó ló gbà nú ẹ so mo wá òkè ẹni tó ní kò sẹ́rí kò sọ̀rọ̀ tó wá ní tó wá fẹ́ gbé tọ́pìkì jáde wá ní ẹ̀yìn olísú fi ṣe bẹ́ẹ̀ nígbà tí wọ́n wọ̀ ọ̀rọ̀ tọ́nú sọ arákùnrin kan wá pè wọlé ó wá ní nǹkan kò yé òun o pé òun ò mọ ohun tí wọ́n ń pè ní sufi ẹ mo wá pé ó jẹ́ káfa yìí k
ko salaye won ti won pe lita sowo fun fun olitohun mo ri pe afa no mo nkan kan ton pe ni tasowo fun teyan ba de mo ihun ton mo to ba ko eko e o need lati dasi ihun to mo pa e ihun ta ma so fun yin ni pe koran yin ihun te mo le fe ma dasi e mo e de fe ma dasi iba ti arakunrin na wa bere lowo afa o ni kini yato sufi ati salafi afa wa ni o ri salafi yen o awon ti won ko se anabi ton ma n ko se awon ti won ti lo ni won pe li awon na n pe li salaf iko sugba won li sufi yen o sufi yen ni won pe li toriko ti awon ti won pe ni toriko ti awon Sheikh Ahmed Tijani Sheikh Abdul Qadir Jilani Sheikh Ibrahim Niyasi ti won dale wow okay akoko afa to ni ko se ri ko soro yi ko koko mo ti won pe ni tasawuf sugbon toro ba penle o le do to ni mo se bota lati correct afa lati pe ihun ta fa so yen o ko ri be nitori pe kini gbogbo eni to ba n pe ni ihun ta ba n pe ni tasawufu to ba fe ko ni pa tasawufu course kan ni teyan ko university to ba wa ra e ko ni university gbiyanju ko katira e ratira ko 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 ratira ko mawo eri wa eni ti o wa ri tira to re to fe da soro ta so wufu o jido sinu omi o da bi eni to nwe ninu odo odo kekere to wa ni ewo mi o mo nwe nu sumi pulo e ri mi nu sumi pulo se mo ko to ba gbe saarin agba mi to ba da ni agba mi yo jido yo wole be loro imo ni pata so wufu se je tasawufu ta n so yi century wo lo de awon kan ni akorun ta nabi ti lo pe ko tasawufu dide le kornu awon afa ni kornu keji ko n se le keta lo ti dide kornu le keji ni tasawufu ti dide anabi muhammad sallallahu alaihi wasallam o le tu ko ti mi ki won ma won hadith wa fe pe anabi gogun gogun go fun ara re o li sufi ni àwọn olùsúfì tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni tó bá náà bẹ̀rẹ̀ àbẹ̀rẹ̀ ànábì gangan gangan olùsúfì ni báwo láti sọ pé ànábì olùsúfì ni kò sí ihun tá à ń pè ń tasawufu pátápátá ihun tó ń pè ní sufi òun náà ni tarbiyatu nafs ìfọ ẹ̀mí mọ́ nítorí pé ànábì muhammad ẹni tó ń fọ ẹ̀mí mọ́ ẹni tó lọ́wọ́ ọba mi fọ mọ́ fún ọlọ́run ọba mi ló sọ pression fún anabi ló fọ ọkàn rẹ̀ mọ́ kò líbi kéta kéèrò ìmọ̀ta anabi tí ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún anabi muhammad sallallahu alaihi wasallam tó fọ mọ́ lànàbí ò ṣe ní kéta anabi ò ń bínú èèyàn anabi ò ń wo èèyàn ṣá anabi muhammad tó wá rí yìí àsùnwà máa fọ ẹ̀mí ẹ̀wọ̀n èèyàn mọ́ a máa fọ ẹ̀mí àwọn èèyàn mọ́ a máa gbé wọn súnmọ́ lọ́hùn a máa lé wọn jìnà sí shaitan tí ó bá rí bẹ́ẹ̀ ni anabi ò ní pé sẹ́yìn náà lè yí pé jẹ́ ń kó ẹ tí èèyàn ṣe ń wí láàyè ayílọ́lá ògbólóhùn láàyè ayílọ́ lọ hadith tá ń wí yìí hadith tá ń wí yìí hadith tó wà sahih tanabi kọ sẹ́yìn náà lè báwo ni wọ́n ṣe ní anabi tá a wí yìí anabi tún kọ́ ìyàwó aisha ni pé báwo nìyàn ṣe ń súnmọ́ lọ́hùn ó kọ́ abubakar ó kọ́ umaru láwọn àsìkárù téèyàn fi ń súnmọ́ lọ́hùn kò sí ohun títa sọ́wọ́fù fẹ́ gbé wájú pé tarbiyatu nafs kò dẹ̀ wọ̀ wàl akhlaq kéèyàn fọ́ ọkàn mọ́ kó dẹ̀ ní ìwà
kode je kun ti islam gbe wa ohun na niyan nitori pe kini nina awon hadisi le ti ma ri pe ija hadisi wo ni islam adin esin te ri ona meta gan lo pin si nba ti jibril lo ba nabi wa muhammad to ni akhbirni anil islam o se fun mi liro lipa islam pe pe fun mi liro lipa won ta n pe li islam afaye luka iro oro wo ni awan so yi won na nabi wa muhammad won no li kini kan ni won afa lo fara bale ko wa mima nigba ton bere ni pata so wufu lowo afa to n paro ko se ri ko soro yi mo ti so wi pe eri melo la fi ko fa afa ta fa ti gba to gba ri en to ba fe da soro eyan ma n joko je eyan ma n joko mama e mama da soro ta so wufu ateni to ni a iruju awon li sufi ki lo mo n pa iruju awon li sufi emi a ma so fun yin pe awon te ri yi won mo nkan kan lipa e sugbon afa more ni keji aboyodo yin ni network yen ti wa o kun se network odo wan bi iruju awon olisufi te nso yi afa to nse a trade to ni sa awon olisufi lo fi treat ta so wuf mi so pa awon olisufi won pe ton o lillahi alqamil allahun kon lo pe sugbon afa to nse iruju awon olisufi yi a trade to hun ni sa awon olita so wufu lohun fi nse e ri pe o base lori ti jania ni e wa bere lowo afa iruju awon olisufi yi eni tira afa olisufi melo lo kari eni ton bere lowo e pe sheik abdulko jilani tira melo lo se oni tira kan lo se ipe ohun paapa ohun ra lojo banbadan ni nigba ta ma tafa ma daruko lo ba ni fuyi dotu roba ni mu ni ha fuyi dotu roba ni se abiko mi ba kawo lori pe he fuyi dotu roba ni se abiko jilani se afa yo mo pata so wu ko kai mo re ko kai ko katira re even do mi o bi afa yi ni fatawa ibn taymiya lowo dile ko si un ti o se le ni fatawa ibn taymiya lowo nle ni pe oro ti babu kon wa nbe babu tasawuf ti ibn taymiya ti soro le pata tasawuf ko li ka sugbon to ba ti de babu la akida yoka ta ba to ke e lo pa won ohun ready lati ka bi ton ti ni kon lo pa won yen ise ti won yen sugbon ko li de bi babu tabibiya teyan se le re emi ipe eri emi yin ko nbi aburu eri emi yin ko nbi pipa eri emi yin ko li bi nkan bayi ko li ka nitori pe mo fe gbasiko nitori top ti mo nse yin afa ni wa nso yi pe tasawufu te ri yi o se amada tijani ilana se amada tijani ilana se ibrahim niyasi ilana se abuko jilani mo wa wa afa ike aza jahil marakab eni to bere oro lowo o ti gba po o ti fun le si oro eleyi akoko ni pe tasawufu tan wi yi a ko nsara esin tan so me pe ko nsara esin akoko ni pe eni ka afa ko wa tira tan pe le akoyiko ani tasawufu kafa lo wa tira yi ohun ni mo na si waju yi aqayiq an tasawuf a sheikh abdul qadir iza kulo wa tira yi ki afa lo wa tira yi ko ka to ba ka doctor abdul qadir iza lo shi afa fi so le pata tasawuf kullu akhlaq fasada wa faman sada alayka bi akhlaqi sada alayka bi tasawuf ẹni pé ọ̀rọ̀ afáwa àgbà ọ̀rọ̀ afáwa àgbà sheikh islam doctor ń bọ̀ mo fẹ́ kí má gbé wọn síra wọn tí wọ́n sọ ìkànnà wọn
Naam oro afawa agba asayidi toifatain baba wa asayidi toifatain imam junaid rahmatullah alayhi was eripe oro ba oro afawa agba ni afa koko ti siwaju tira yi ipe baba sheke ipe erita sawu teri o istamal kullu khalq kullu akhlaqi sani wa tarku kullu akhlaqi tarku dini eni to ba ti gbe iwa ipe mo ipe tasawufu te ri yo o pe iun to n fe sise o fe sise lori iwa iwa esin iwa dada iwa sunna sugbon eni to ba ti wa gbe iwa yi kale o ti gbesin kale ko si un to fe fi mo lelesin to fe fi mo lori wa ohun na ni ni mo la se ko Junaid Baghdadi won wa tute siwaju oni atasawufu awon ni ori tasawufu tori o kullu akhlaqo o ori un ti tasawufu wa ko ohun na ni iwa iwa dada fama sada alayka bi akhlaqi en to ba lekun pelu iwa dada to ba lekun pelu iwa dada oni sada alayku bi tasawufu ohun lo lekun pelu ima fo emi mo kini wa je ma iwa to je pe iwa eyan na ni pe kiyan se ku moju ku bi asise e kiyan te mole ko ni ai ma binu ko de ton sibe iwa ni pe ko ri ore t'Olorun se fun mo la keji e kinu ma bi e ko ona to so pa Olorun ma bori lagbaja je o se iru e fe mi na o iwa ni pe kara ale re ti o se musulumi ko ko e ko iwa n se wa da to bayi ko tara e se esin wa si ko la nabi se kon to gba islam lowe iwa la nabi wu sawon yehudi awon nasara ti gbugun won fi embrace islam lara nabi muhammad so iwa yi la won oli sufi na jogun lara nabi ni won fi ra awon eyan ko wole sinu esin iwa ni keyan ma fun yan lo nje eni alai ni ke fun lasowo ke fun ni omi mu ke fun lo jeje ise ndo ni bo re o mo pe bi npun atomo e lati jeta iwo de n padiye merin linu le an alaji a e ku se o aga awon wo o kiki lo kan won awon lije ku je e won ma ranju ka ki ni o de mo ke bi npa won iwo yi de lo re ran lo ra diye merin to ba na assalamu alaikum ah brother mi nkan ko kon te se ma se muslimi pe ah e ma binu e gba odin di adie yi eyin na pa fa omo o ti ri won o ri so wa alaja e ba gbe apo rice kan le won lowo olohun bu fun wo to ba ri to se nsin yen ah pe ah ije islam lo dun to bayi awon na embrace islam latara iwa to wu yen mulana sheikh abdul qadir jilani qaddasallahu sirahu ninu wa to ni sheikh abdul qadir jilani ninu se abukojilani a ma weni te bi npa a ma dano on ninu le se abukojilani won a ma dano won a ma so won a ma dano bele e ma ara won yehudi awon nasara mbagadadi won a ma jeun nu le e lata ton ba ti wa njeun yo ma se wa si fun won ton ba njeun ton yo ma se wa si fun won e beru olohun e ma kirun e ma se bugbai e ma je ohun oro ti mo so yi o wa nu ti ra tan pe le majalisu sheikh abdul qadir jilani majalisu sheikh abdul qadir jilani ra ba oro ori lo nso oro ori ko oro ti ra la nso pe se wo ma pe ibe lo to ma fi oro olohun yo ma fi bon won die die yo ma fi bon won die e wa re lo mi bi to tin je yo ma sukun nigba ti oro olohun ba ko sinu gbaya iwa de gbo lenu ni pe ah pe to ba pe to olohun yin se da to se rire awun gba islam ko ti pe se ki nwe won sinu islam onwe won sinu islam be na ni mulana sheikh amida tijani nse be na ni sheikh ibrahim dasuki nse be na ni sheikh junaid baghdadi nse be na ni azan basiri nse be na na gbogbo awon sahabi anabi wa yi ni e wo sayyidina umar to je yi pe won ran eyan kan wa ba umar pe ko lo wo lori awon muslimi o de ba umar teni to sun sori eni to wa joko sori yanrin to wa fi ori ti bayi nito pe inu to de nbo ni pe eni amirul mu'minin to n fe lo bayi o amirul mu'minin te pe gbogbo aye pe gold na ma fi ko afin e na ma fi se kini o wa balẹ ni to n sun ori kini ti o kaye kun
ihun ta nso yin pe ohun na ni se sey normal to ma lo le ya rugo to ma lo ba fo ti o lo ba tunu le se ti ya o mo ya yo mo yi pe e amiru mu mi ninu lo wa nbo wa tunu le se laaro laaro awon iwa ti tasowu fun ko yan ta jogun lara nabi ta jogun lara awon sabi nabi ohun lele ohun ni molana sheka sheko wa sheko Junaid Baghdadi lo se nso nnu oro re yi pe atasawuf o ri pe atasawuf pe tasawuf te ri yo tasawuf te wi o kullu akhlaqi untan pe gbogbo untan pe papota ni gbogbo tasawuf ta iwa ni faman sada alayka bi akhlaqin toba lekun pelu iwa to ba lekun kekekeke pelu iwa sada alayka sada alayka bi tasawuf o ti lekun pelu ima fo emi ma tasawuf kiyan fo emi ma ni kiyan mo ni tumo re kiyan mo kokon re fuye ko mo tokun tokun to mo ki bada re lekun ko lekun ninu iwa eripe olohun ma soro lo to ba so to ba se moro esin wa yo mo oro iwa wa illal lazina amanu wa amilus solihat illal awon to gbolohun ba gan wa amilus solihat awon to nsise dada so ti o ba se nse esin to nse esin be na lo gbodo ma se ogbodo ma wu ogbodo ma je ki iwa re ki oda ihun ta npe ni atasawuf niyan nitori afa wa kuseri kusoro yi ohun ni a se mu oro yi wa itori pe kini afa wa asheki qadi sheikh qadi asheikh alislam saqriya al-ansar afawa sakariya ale ansor awon na tu soro yi pe atasawuf o ri pe sufitari yo elimun imakoni imakoni ta'arifu bi hawalu tasqiyatu an-nafs te pe a ma mo ise si imo intasqiyatu ima fo emi mo te pe a ma mo iwa ise si ima fo emi mo latara yi pe iwon ba ti la won ni mo la sharp ko jira ni ko dosa osera lo se ma so nlo oro e pe o kere ju nu muridi ohun ko je ni ti o ma se la ilaha illallah 10000 la ni ose won wa ni oni tori pe 10000 ni mo ba to ba se nlekun yen be na ni yo ma ju iro pipa le yo ma ju sina le yo ma ju keta le into pe imati dimati ti ara re ba se mo ti so yo ma ju kina ma npe yo ma ju gugu ele ohun ni afa wa shaqal islam saqriya al ansar atu wat swaju on wani nibata wiyo on wani al akhlaq o ri wa ta wiyo wat amiru zahir wal batin ohun ni pe iwa yen ni o ma je kiyan mo yi pe laarin ihun to won ati ihun to pamo ni ihun to pe iwa yi no da opin ya ihun te mo pe eleyi gogon ni ododo eleyi gogon ni iwa ko si un ta so gu fe ko wa to ju iwa lo iwa to jo le ta pe nitori afa ti won bere yi pe iye ta so fu e wa wo ta so fu won ni akosori pa ta so fu linu esin ori pa ta so fu wa nu esin ike won ayin she amada tijani ati sheke Sheikh Ibrahim Niasi ati Sharp Kojilani ila won na won ni yin te yin mo Nigeria niyan afa wa kosoro ewu te mo niyan ani egbiyanju e ma wa mimo Sayyidina Umar oro ti mo fe so yi ki afa wa ko lo wo tarif ti baba wa Sheikh wa Al-Guma mufti dihar misra misra ti won ko ti won pe li wa qala ayyima mabadi'un Usman Usman awon ni won ko ayyima mabadi'un Usman ki yan lo wo kan lo wo afa kan lo wo tira na leleyin
nto pe afa ma nto pe ko se ri ko soro eh oleleyi ti a na ni eleyi afa wa sheka aliguma ni won se e ri pe ta kokko ti mo mu wa yen eh ohun mo npe le akoyiko anitasowo ti afa wa asheika doctor abdul qadi isa al maghribi ti won se lori tira akoko niyan eh kin kokko ma nto pe ke ti afa ba lo wo babu tasawuf linu tira yi ibi ti sheka aluguma ti won ti se taarifu niyan kon lo wo atasawuf le islam tasawuf linu esin ti won ba lo wo ti won lo gboro ti won so lori e sheka aluguma won je ko yiwa pe ori pe pe liba ti won soro ti won ba po pe anama nu'minun bi din al islam ori pe imagba gbo pelu esin islam ipe kulu gbogbo re ta wi yo la aminu bi ba'd al kitabi pe ko wa ni pe la mi agba kan tira kan ni mo gbagbo mi o gba apa kan agba kan gbo nto pe afa wan saraye npe wa ri kitabu wa sunna te nparu yi gbogbo ta wi yo ninu eri tasawufu o wa lara kini lara o wa nu be ninu fi kitabu wa sunna o to se nbe tasawufu nbe nu iwe olohun ati hadisi anabi wa muhammad sallallahu alaihi wasallam afa wa te si waju afa wa mu oro ti mo fe mu wa yi won te kokko mu awon oro kan ayi pe awon kan ma so yi pe tasawufu sinu oro ipe tasawufu sinu oro ta isokuso ni won so ipe ko si nitori pe al islam ni won ta n pe ni islam ta ba o wa lo sabe hadisi ti a n ka yi pe o ri pe ta ba toka nipa islam ipe nigbati jubrilu ti hadisi ta wi umar ibn khattab ni o gba hadisi wa umar ibn khattab ohun ni o gba wa o wa so njo na lohun yi pe gbogbo awon nahanu pe baina oni baina nahanu inda rasulullah sallallahu alaihi wasallam ipe lojo kan awon joko so da nabi muhammad sallallahu alaihi wasallam jono pe gbogbo awon wa lo da nabi muhammad ti awon gboro lodo nabi muhammad gege bi ti gbogbo awon sahabi nabi se man se ipe istala an alayna rajulun shadidun bayad sadidul bayad siyab yan shadidun sawadin sha'r la yura alayhim atharu safar wa la ya'rifu min ahad ani pe arakunrin kon yo to se yo lokere yi nigba ti arakunrin yi yo lokere nigba to yo lokere aso re funfun gbo be na ni ori re o se kini o funfun ko se n to damo ni laarin awon to pe iriyo to yo pe ko si apere arinrin ajo lara arakunrin na to re pe nigba to de to da won ko se n to damo laarin awon to te riri boya o ba nabi ka ipe awa ni nigba ti eni yi de siwaju anabi muhammad ojoko siwaju anabi muhammad atajalasa ila nabi sallallahu alaihi wasallam ojoko sa oda anabi muhammad wa ni fa asnadda rukbatayn eni ila rukbatay o fi rukun re mejeji bayi o fi kan anabi muhammad o fi kan anabi muhammad o wa gbowo re gbowo re gbe sori e bayi ngba to gbe se ko si n to n be lo wa nabi muhammad yi pe iwo ojiso olohun o akabirina anil islam o se fun mi liru lipa esin akabirini anil islam fun mi liru lipa awon ta n pe ni islam e ri pe ko tasawufu sinu esin tasawufu wa nu esin ngba ti ohun to ti anabi wa ti o so fun ipe ihun ton pe li islam re anabi wa nso fun ipe o ri islam tawi o pe al islam anta shahada an la ilaha illa allah ti afa wa shibi wa mbe pe o ri islam tawi o al islam anta shahada an la ilaha illa hu non ki yon ma je di pe olohun oba eyo kan suni so lo pe wa anna muhammadan rasuluhu
o rasulullah e pe anabi muhammad sallallahu alaihi wasallam ojise olohun ni eru olohun si ni ko nse omo olohun anabi lo nda jibrilu lesi igba te jibrilu nbe pe akabiri ni an islam poko soro lipa islam general fun watu ki masalata pe ka ma gbe irun duro ka ma gbe irun duro ismeke imaki irun wakati marun wa dada o watu ya sakata ka de manyo saka bika gbi yoju sorry ka je ni ti o ma yan saka fun eni ti saka ba to ba tosi eni watasuma ramadan ma binu ipe ki a de ma gbawe ramadan watasuma ramadan ka gbawe ramadan ti osu ramadan ba de watahujjal baita ka gbawe ramadan ka astaghfirullah watahujjal baita ka lo le a ka se hajj ni nigbati aji to bade ni mastata alayhi sabil feni ti pe to n tolon ba se iranlowo fun to ba se iro olohun tasiko e bade ka se aj mati jubilu gbo eleyi o ni aso doctor ya rasulullah odudu lo so iwo jise olohun ba e ri ngba to de agbele imani agbele ki la npe ili bi part of part of imani timba ti jibril de mo ki islam lo bere lo wa nabi pe akabiri ni an islam fun mi ni ro le pa o ta npe li islam anabi shalaye fun elekeji ni pe ngba to de bi agbele igbagbo so definitely any to shahada to jeri olohun elomi wa yo shahada ni ko ni imani si la ilaha illallah to nwi shemo ko wa kiyan ma ni imani si iun to wi elomi yo da yo ko wallahi tallahi wallahi yen lo po lo da awon brothers wa nisin wallahi kon paro mo yan bayi wa ma ko wallahi wallahi tallahi wallahi kiyan ma se kafara in to pe wallahi to nwi o de nwi lori awon ni ko ba gbo n to ko to ba gba gbo o ni ma paro moyan sugbon ni ma ti jubiru to soro yen ton to ni to fun lesi pe ko fun awon ni pe iro pe akabiri ni an iman nigba to de bi iro e ri pe nigba to de bi iro yi to de bi iro yen pe akabiri ni an iman to de ibe yen o wa n so fun yi pe o se fun mi liro lipa awon ton pe ni igbagbo imani imani yi la awon eyan pe li akida igbagbo re nitori pe kini imani ten ri yi inu gba aya lo nge eyan kun o le mo ohun la n so fun omo iya wa leni ton pade e masalasi ton ni e n to po se sunna o ni imani n do ko n se tasowufu o nse sunna o ko akida akida yi la n so fun yin yi pe a ni akida igba aya ni e le mo o wa so fun pe akabiri ni an iman fun mi liro lipa ohun ta n pe li igbagbo anabi muhammad sallallahu alaihi wasallam wa dalohun pe o ri ohun ta n pe li igbagbo antu mina billah ohun naa ni kiyan ni igbagbo sọlọrun ọba lẹyin igba to ti shahada o ti jẹri pe ashhadu an la ilaha illallah ọlọrun ọba ẹyọkan lo wa lẹyin yẹn to ti ni islam ko pe o wa ku ipele akọkọ niyẹn ipele ẹlẹẹkeji ohun naa ni ipele imani ipele imani yẹn yoo wa sun edoke lọdọ yoo sun edoke lọdọ ọlọrun ohun naa ni pe nigba to shahada ipe ashhadu an la ilaha illallah lẹyin igba to wa shahada yẹn pe kini o tun wa gba pe antu mina billah o wa gbọ ọlọrun ọba gbọ gbogbo ẹni tó jẹ́ olísúfí nígbà tó ń ṣahádà tó ṣe láàyè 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 láàyè
o je ko tu ninu okan re yi pe kosi un ti o le wu sonu le aye ohun te ba ro ri sufi to ba yin wu wa ti o da e je ko ye yi pe tasawufu ko lo nse tasawufu ko lo ko li un to nse yen owa ara re lo tin se owa kini owa ara re lo tin se ndori pe niwon ba to tin so pe la ila ila lawo yen ki lo tun te po si nkan mi fun o njoko lasi mi laaro o njoko wasifa loson o njoko lasi mi lale o ndide yan na fila loru o nse tilawatul qur'an o nse dalailu khairat o nse awon azkar iwo na lo tu wa ba won iwo yi na lo ju njoko lo tin ba won wori eyan kaakiri o nwa pe eyan kaakiri o nwa kini e wa ku tezba sorun e fi photo awon sehu sibe e wa ma ma rinrin doti tawon eyan fi nbu awon agbalagba ti won ti lo loju ona ton gbe dani a je pe la ilaha illallah to nwi yen o de nwi lori awon ni o ni gbagbo pelu re o je kini o nwi lori awon o ni gbagbo pelu e in to gbogbo en to ba tin wi la ilaha illallah to ba shahada leyin gba to shahada to o gbodo je kini o gbodo je kini kini en de pe antumina billah yo tu gbagbo yo ni gbagbo so lohun yen mo bi awon ye wa en jo mo wa e pe o gbodo tu je ni ti o tu gba la ilaha illallah igba nigba to shahada yen to o tu gbagbo pe latara pe ti nkan ba ba e o gba polohun lo mu wa ijo to ba ri je o gba polohun ni ojo to ri je o gba polohun ni ojo to ba ri mu o gba polohun ni ojo to ri mu o gba polohun ni ojo to ba ri lo o gba polohun ni ojo to ri lo ojo kan tolohun ba fi nkan se e o gba polohun ni to ba mu ku nbe na o gba polohun ni eleyi pele yi la nabi wa ayuba de nda ta re de ti shetan ni lo ba o gba polohun lo fi sibe so iyin oba shahada o gbodo tu se kini ko tu gba shahada yen ko tu gba so to koko re duro ipele tawon afa ori tasowufu ti e pe to ma fi mo yi pe ah ile n to pe e ma ri won to ba yi lo to ba yi bo e ma ri gbolohun la ilaha illallah lenu won manana shika mu darufa inda salati oni ti o ba dodo won ti se o ba so pe ah la ilaha illallah pelu gbo olohun olohun wo la ilaha illallah olohun de se onu lohun a de se in to pe won gba yi pe ola la ilaha illallah pelu gbo olohun ko olohun wo la ilaha illallah yi po won lo je bere ba mi se nko olohun de se bẹ́ẹ̀ ni tí wọ́n bá dọ́dọ̀ àwọn gbogbo àwọn àfa tó kù ẹ wo àwọn àtikáàrù táwọn ènìyàn wí tábá wá rí bẹ́ẹ̀ látara bẹ̀ ẹ wà lọ sí ẹ jẹ́ ká lọ sí inú ipele ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé lẹ́yìn ìgbà tá a gbọ́ lọ́wọ́ bá gbọ́ tán wọ́n mọ̀lẹ́yà ikti àtàwọn màláìka rẹ̀ a gbọ́dọ̀ gbà pé àwọn màláìka rẹ̀ ń bẹ̀ a rí wọn o ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ̀ yí pé gbogbo àwọn màláìka tá a rí yìí o wọ́n ń bẹ̀ o gbogbo àwọn màláìka yẹn ti kíni wọ́n ń bẹ gbogbo àwọn màláìka yẹn wọ́n ṣe kíni wọ́n ń bẹ a rí wọn o wọ́n kú tún rí gbogbo àwọn tí ń ra ọlọ́run àti yìí tá a rí àti yìí tá a gbọ́dọ̀ gbà á gbọ́ wọ́n rùsúùlì a gbọ́dọ̀ gbà àwọn ànábì rẹ̀ gbọ́ gbogbo àwọn ànábì rẹ̀ a gbọ́dọ̀ gbà á gbọ́ wọ́n lè yẹ omi àkírí a gbọ́dọ̀ gba ọjọ́ gbé dàlkìyámà ọjọ́ pẹ̀yìn pé ọjọ́ gbé dàlkìyámà a gbọ́dọ̀ gbà á gbọ́ pé ọjọ́ gbé dàlkìyámà ó ń bẹ̀ wọ́n tún mi ràn bẹ̀rẹ̀ kádàrà a gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú kádàrà a gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú kíni pẹ̀lú kádàrà xiri wọ́ṣárì dáadáa rẹ̀ àtàbúrú rẹ̀ tàbúrú tí ọlọ́ba kọ tàbúrú bá báyìí ó wà pé a nínú tọ́lọ́hún kọ mọ́mìnú tó bá tún rí dáadáa rẹ̀ ó ti wà pé nínú tọ́lọ́hún kọ ẹ̀dá ò ń sáré kọjá kádàrà yorùbá ló máa ń sọ wọ́n ní ẹ̀dá ó lè sáré kọjá kádàrà ó lè máa ó gbìyànjú ni ṣùgbọ́n tó bá ń ṣàdúrà tó bá ń gbàwẹ̀ yorùbá àfọ àkọlùkọ ní kádàrà á ṣe àdúrà á gbà ìgbìyànjú ò ní gbélẹ̀ bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó bá ń ṣe àdúrà tó dẹ̀ ń ṣe sàárà tá a bá kádàrà aburú mọ̀ tó àdúrà dẹ̀ pọ̀ ó lè yí aburú yẹn kó sọ ọ́ di dáadáa mọ̀ lọ́wọ́ náà káwá kó ń bẹ̀
ni ipele nimati ntanabi so fun jibril ton oni sadaqta ya rasulullah ododo lo so iwo ojise olohun awon taba ko nbe awa lo si origun e ri pe nimati o soro yi ti o ti wi ori a ri pe kini origun islam origun islam marun ni origun islam yi ohun na ni ohun na ni kiyan se ashhadu an la ilaha illallah wa ashhadu anna muhammadar rasulullah wa iqam salat wa itai zakat wa sawm ramadan wa hajj al bayt lima istata ilayhi sabila nkan marun ni origun islam ti islam gbe wa fun wa kin origun yin mani mefa na ni e ba o lo se mefa antu minu billah wa malaikati wa kutubi wa rasuli wal yawmil akhir wa tu'minu bil qadar khair wa shari mefa ni origun imani yi awadebe nba ta wadebe o wa de bi pe al insan o wa be lowo yi pe akabiri ni anil ihsan o de so fun mi le pa won ta n pe ni daada e ri pe ipele islam origun islam marun origun imani mefa o wa de bi ipele won ta n pe ni al-ihsan ima se daada o wa be ni pe akabirin al-ihsan o se fun mi liro lipa ima daada anabi wa so yipe an pe o ri daada ta wi o anta abudullah ka annaka tarau o na ni ki yan ma sin olohun bi igba ti yan ri olohun oba anta abudullah ka annaka tarau o ma sin olohun bi igba to ri oba re daada fa in lam takun tarau ti wo ba ti to pe wo te ri olohun oba re ni fa inna yaraka o mu ri e òun náà ni pé ìmá abẹ ibi al-insani yìí làwọn afọ́lì tasowófù ni wọ́n wá wọlé sí ipe anta abudullah ka annaka tarau pé kí wọ́n máa sin ọlọ́run ibẹ̀ náà tí wọ́n bẹ̀rẹ̀ ìmá gbìyànjú ìmá ṣe tasowó ìmá fọ ẹ̀mí ra wọn mọ́ ìmá ṣe tẹ̀sùbá ìmá ṣe àtikáàrù ìmá ṣe nọ́fílà ìmá ṣe tìláwàtò quran ìmá ṣe gbogbo kínní láti pé káwọn náà lè fi súnmọ́ ọlọ́run ọba ipe tí ò bá ti rà wọn gbogbo eléyìí táwọn ò bá rí gbogbo eléyìí táwọn ń ṣe yìí yóò máa gbé àwọn súnmọ́ ọlọ́run tí àwọn náà máa dé ipe bàbá wa ṣíkà alùgùmà wọn wá tẹ̀síwájú nínú àwọn ọ̀ràn wọ̀nyí pé ẹ wá rí pé dínú islam tẹ́rí yìí o ẹ̀sìn yìí ẹ̀sìn tó yẹ pé ìbáàdà tó zọ́ọ̀yìnrà ìbáàdà rẹ̀ ń tó wọ̀n ni tó wọ̀n dáadáa bí arkanul khams pẹ̀lú nǹkan márùn-ún ti anabi wa mama so kama on call pe bi arkan comes pelu nkan ma bi arkan comes pelu nkan ma ni call anabi sallallahu gege bi anabi se so ninu oro re yi ke buniya ni islam amo islam pa ala khams lori nkan ma nu shahadatu an la ilaha illallah wa anna muhammada abdu wa rasulu wa iqami salati wa itai zakati wa hajj al bayt wa sawm ramadan won ade pe won ko gbogbo kini yi nigba ti pe origun islam ohun niyan ni inu e ni baba shaka aluguma ni won wa tu ba wa tesiwaju pe awon nkan ta wi yi pe e ri pe islam yi ta nabi ntenumo on tenumo islam pe nkan ta fi mo islam pa re nkan ta fi mo islam pa ohun ni eleyi e ri pe ijajo sharia latara bi ti ijajo sharia ti n jade nu to ti jade ta ba soro nipa aji ni ta ba soro nipa sakani ta ba soro nipa ramadani ni awon adajo inu ti o ti se kini ti o ti n jade ni eleyi ohun ta n so fun eyan omo ya wa ti e n be pe tasawufu to wa jade pe yi pe tasawufu te wa n paro yi pe ko si ninu islam tasawufu n be ni pe aslu tasawufu fil islam inu islam ni won ti mu tasawufu jade awon ohun ni won pe n tasawufu awon ubad awon ti awon araye sa awon ti won ma n sin olohun to ye pe won ni nkan mi ti won ti ma fi n pe olohun ninu won ni baba wa afa wa aga ashekali imam hasan al-basri ninu awon afa
àwọn àfọ́lé sufi ọ̀hún ni. Afáwa kò sẹ́rí kò sọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ tó wá mú wá tó wá ń dárúkọ ṣẹ́kẹ̀ wá. Àwọn ọ̀rọ̀ tí bàbá wa ṣẹ́kẹ̀ alùgbọ́n sọ nípa tàṣọ́wùfù ó kẹnu gan nítorí a lè gbà ẹ́ rí pé látara nínú àwọn ọ̀rọ̀ yìí. Ibẹ̀ ni wọ́n ti ń wá pé ibi tí òṣòlù pé ibi tí ipe ìmọ̀nì tẹ̀rí yẹn òun ló bí alahilmu tawhid ilmu tawhid fi ilmu tí àwọn èèyàn ń pè ní ilmu kalam ao ilmu tawhid àbí ká ń pè ní òṣòlù din ibi tí ó ti wá nìyẹn. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ẹ wá rí ìmọ̀ islam tẹ́ ń rí yìí o pé ìmọ̀ islam pé islam tẹ́ rí yẹn òun ló bí ìmọ̀ ilmu fiqh ṣùgbọ́n ẹ wá rí al-ihsan òun ló bí ìmọ̀ ilmu nafs ìmọ̀ ẹ̀mí òun ni tasawufu ni wọ́n pé tí pé ọ bàbá wa ṣíkà alùjúmọ̀ tí àbá bá fẹ́ tíra náà kí ó yá kán bá yé tó bá wá pdf ẹ̀ kí wọ́n kà á lórí ọ̀rọ̀ tí à ń sọ tíra ẹlẹ́ẹ̀kejì nìyẹn tí a máa sọ pé ìjẹ́ pé afọ́wá mẹ́rin wáyé pé àwọn ṣíkà amúdà ti já ní àwọn ni wọ́n dá ojú ọ̀nà wọn ni ṣùgbọ́n àwọn sáláfí tẹ rí yìí o àwọn tí wọ́n ń tẹ̀lé ànábì gbogbo àwọn àfọ́rí sufi tánábì gbé wa ni wọ́n ń tẹ̀lé wọn ṣe ti wọn lọ́tọ̀ ẹni tẹ bá rí tó bá ṣe tiẹ̀ lọ́tọ̀ òun ni kí ẹ sọ ní kí àfà kí wọ́n lọ wo àdúwáhùn alátọ̀rí kòtò ràmẹ́níyà wàlẹ́kẹ̀lẹ́wàtíyà àfà abdulbaki ṣẹ́kẹ̀ abdulbaki mufta àwọn ni wọ́n ṣe àfà wọ́n tọ́ka ṣe rí tasọ́wù. Ibi tí ó dàrú mọ́ àfà lọ́wọ́ ni yí pé nítorí àwọn tó gbajúmọ̀ ni àfà ṣe sọ bẹ́ẹ̀ rárá kó tó kan lẹ́yìn ni àwọn ṣe amẹ́dà tìjáni sheikh ibrahim niyasi even sheikh abukar jilani 1000 ní sheikh abukar jilani wíwá ayé àti ilẹ̀ níṣẹ́ a ti kọjá 1000 years ijirin ti sheikh abukar jilani tí wọ́n ti lọ ṣe amẹ́dà tìjáni bíi kí ni wọ́n máa ti kọjá kó máa ti tó 400 years ti ṣe amẹ́dà tí ń tó pé ṣe amẹ́dà tìjáni àti sheikh usman danfodio wọ́n jọ lo samani kan náà ni so only might jẹ́bẹ̀ so amẹ́dà kan sheikh ibrahim ti àwọn wáyé tí wọ́n jáde ní 75 years kí wọ́n sọ pé ojú ọ̀nà wọn ni rárá àfàwọ̀ àkọsẹ́rí kò sọ̀rọ̀ ẹ gbìyànjú ẹ wá mímọ̀ nípa tàṣọ́wùfù ìmọ̀ tẹ́ máa wá nípa tàṣọ́wùfù ìmọ̀ tó yegere kò ń ṣe hatred ibẹ̀ ni kẹ́ ẹ máa wá àbí táwọn kan bá sọ̀rọ̀ tí ò bá yín tó bá tako làákàyè tí ẹ wá wọn tí wọ́n rin mímọ̀ ojú ọ̀nà yẹn ẹ wá wọn tàn kẹ bá ti wá wọn tọ́ tẹ bá ti rí wọn àwọn yẹn ni wọ́n á ṣàlàyé fún yín lépa rẹ̀ nítorí pé tàṣọ́wùfù tẹ rí yìí tàṣọ́wùfù yìí ti ń bẹ ní àti ayé ìpè wọ́n lè má pè ń tàṣọ́wùfù láyé anábìwá muhammad pé ṣùgbọ́n wọ́n lè má pè kójọ́ pé orúkọ míì ni wọ́n jẹ́ wọ́n ti ń bẹ nínú láwọn tẹ pé kò sí ohun tí wọ́n máa ń ṣe pé wọ́n máa ń kóra wọn jọ láti máa ṣe zikiri wọ́n máa ń dárúkọ ọlọ́run tààrà àdísì fún táyà alukurani tí ó tọ́ka wọn tí kò tẹ̀yẹ pé àbúrò jimọ́ gbìyànjú àti yíyáre àyẹn rárá táyà alukurani tó tọ́ka wọn nípa rẹ̀ nítorí pé kí ni gbogbo ohun tá a bá ń ṣe yìí ẹjẹ́ a máa ṣe nítorí ọlọ́run ẹ má ti torí pé a fẹ́ gbayì à ń sọ ohun tá à ń pè ní tàṣọ́wùfù tẹ rí yìí kò sí ohun tí sufi fẹ́ kọ́ wa ju yí pé kí ni ìwà àti ọ̀rọ̀ dáadáa àti ìṣesí àti ìsúnmọ́ ọlọ́run afá wa ní ojú ọ̀nà afá ò mọ̀ ìyàtọ̀ ohun tó ń pè ní tọ̀ríkọ̀ àti tàṣọ́wùfù ó dàrú mọ́ afá wa kò sẹ́rí kò sọ̀rọ̀ yìí lọ́wọ́ so ó dẹ̀ yẹ ká afá lọ mọ́ gẹ́gẹ́ bí pé afá máa ń sọ páwọn kéwú gan
so o je ka fa mo ya to laarin toriko ati tasawuf kido pe te ba so pe e gba toriko wole e gba tasawuf wole ko je ka gba fikiu wole o nto pa na bi ko lu gbe fikiu le o ko je ka gba ilmu tauhidi awon ti ra ilmu tauhidi ta nka leni ta bi so pe akida pin si bayi akida pin si bayi ko je ka gba wole o nto pa na bi ko lu ko o ilmu kalam anabi ko lu ko abi usulul usuluddin so ko je ka gba nto pa na bi ko lu ko ta ba won so yi pin fikiu pe imo fikiu ta ba mu imam maliki Abu Hanifa, Imam Shafi'i, Imam Muhammad ibn Abal, ta ba ko awon imam merin yi po. Awa man poju ona won ni kini, Mazhab. Mazhab Imam Maliki, Mazhab Imam oju ona Imam Maliki, oju ona Imam Shafi'i, oju Imam Abu Hanifa, oju ona Imam Muhammad ibn Abal. Se pe Mazhab ta ri pe awon ton gba ta won ti won gba pe ati Imam Maliki keke bi awali West Africa, Mazhab Imam Maliki la ntele. Son to ba so nipa imo fikiu pe oro bayi n to sori agba ikegege wi ke fikiu imo maliki la ntele ni saudi awon tele mo se abi imo Muhammad Ambal to pe la afa al sunna awon ni won tele ni saudi ni ni asiari won tele imo Shafi'i wole imo Shafi'i ni won tele so awon ilu mi tele imam Abu Hanifa lawon Iraq ni nkokon won tele imam Abu Hanifa so awon ti won tele won yen ni won pe ni mosi abi oju ona imam maliki oju ona imam sabi ibi to ti wa daru ma fa lowo ni pe Allahu Akbar ibi to daru ma fa lowo ni pe etoriko so afọ mo ya toto ta ba npin kan ni pe tasawuf mi ni yi pe ise mimo ifun emi mo iduro dede iun ta npe ni tasawuf ni e ta ba po ke awon afa ti won rin irushi ka bi ko jila nisin mo si abi ti e ninu oda won lo ninu fikiu mo si abi imam Muhammad ibn Hanbal ni mo si abi imam shika bi ko jila ni ninu awon anabi la ni ninu agba afa awon anabi la ni shika bi ko jila ni kon da salau sirau ninu awon agba afa anabi la ni taba ku nbe ipe ke o sharp ko jila ni o mo se abi pe fikiu lori pe agboye ti enu fikiu imam Ahmad Ambal ni taba wo Sheikh Ahmad Tijani mo se abi re mo se abi imam maliki ni taba wo Sheikh Hasan Shazali ti toriko tu shazaliya ta ba wo tori pe imam Shafi'i ni ti e be ni o se ri lodo awon afake mo se abi won loju ona fikiu ni so awon tun won tele o ta ko jo oke o awon tun won tele won yen ipa mo se abi imam maliki ni awa ta tele mo se abi imam maliki ni o yato si pe fikiu pe eri pe fikiu yato si Mazhab oju ona ta ba se pe toriko oju ona ta sawu fun ke okay oju ona toriko tul qadriya ni ko ki a ti won se man se loju ona qadriya leleyi o ti se abuko jilani se man se awon ton jo mo kewu re ti won gba fun àwọn ni tó ń tẹ̀lé ni wọ́n ń pè ní toriko tul qadriya ojú ọ̀nà Sheikh Abdul Qadir Jilani tó ń pè ní toriko ojú ọ̀nà qadriya pé tí Sheikh Abdul Qadir Jilani ṣe máa ń ṣe leléyìí àwọn àzikáàrù tó máa ń ṣe tó máa fi ń ṣàdúrà rè kó ṣàrádù kó ṣe díkìrí
ko se ri awon ti won tele ni won pe ni to won tele sha ko jilani ipe to pe afa aware loju ona mu wa sumo olohun ni won pe ni kodriya awon ni won pe ni tori no pe ni oju ona re ni tori ko to kodriya oju ona to won pe oke awon ti won tele pe oju ona re re ta la afa awon oruko e na fi ka Abdul Qadir Al Jilani no se pe ni tori ko Abdul Qadir lele awon ti won tele se amada jani pe ah nti amada jani se awon azkaru to man se o man se la ilaha illallah o man se salatul fati o man se jaratul kamal o man se sikifara da di bayi o man se ko bayi o man se tilawatul qurani o man se dalilu o man se to ye ku awon afa yi na ni e awon ti won tele ni won pe yi pe oju ona Sheikh Ahmed Tijani awon ti won ma rin oju ona Sheikh Ahmed Tijani ti Ahmed Tijani se man se azkaru tun won se yi abi o ti o ba ye mi e je ka mi comment ka je ka mo in to pe ti o ba ye wa in to pe awon yen ni won pe be ninu awon ti won tele sharp shamada tijani inu won ni shamad ni Sheikh Ibrahim ni asin be tori ko tu tijani ya ni shamada o de jafa afa agba ninu ju ona tijania iyin o da ko disturb mo si abi e libi agboye fikio ninu awon ti won ni oju ona Sheikh Abubakar Jilani ni baba Sheikh Muhammad Nasiruddin Al-Qabari Asiniaji Al-Maliki Ash-Shafi'i nbe won de ja afa agba lo ni mo si abi Imam Maliki in to fi pe won le Al-Maliki Ash-Shafi'i ni pe Sheikh mo npa mo si abi Maliki omo fikiu gan le le pe ninu awon agba afa le Hausa to mo fikiu ni Nigeria Aisha Olorun bu se amada obu Sheikh Nasir Kabara li agboye fikiu gan e ni ninu le won wo si won ti won ma nko imo sharia ni kan lo kewuli kutu enji kan lo kewu kakiri won oju ona sharia yen se won ma mo gan Olorun bu won ni ibe so ki oro to ye pe oro nipa ohun ti afa wa so afa wa ko seri ko so oro ye pe a se o Ibrahim ni asi o oju ona won ni sufi awon na da sufi awon ko na da ta so fule afa wa a ko seri ko so oro abeyin tori Olorun awon ko ni won da awon ko ni won da ta so fule awon ta wi yi awon te pe kini awon na ba ni tasawuf ti n se emi o ti n se emi lataye awon saabe dori awon tabiin atawon tabiin tabiin tasawuf ti n be latoju aye anabi Muhammad won wa pe sufi ni sugbon ka kora wajo ka ma chisikiri ka ma pe Olorun awon afa ti n be nbe tipetipe won ti se kini won ti nbembe tipetipe so akiyesi ti ma pe fun afa ni yi pe ki afa ki o lo wo ibi ti tasawufu ti n bo ati silisala tasawufu linu tira ti tolorun ba ni ka afa gbiyanju lati wa silisala Sheikh Junaid Baghdadi to ba rira to ba ri tasawuf tira na wa lori lati odo Sheikh Junaid Baghdadi ri pe Sheikh Junaid Baghdadi papa silisala ti e na to fi dori Sheikh Junaid Baghdadi o de odo won gbe lati odo Anabi Muhammad de odo Umar bin Khattab de odo Sayyidina Ali Anas bin Malik so to the turin ododo Ibn Hasan ododo Hasan Basri abibu ode odo Marufu Al-Gariqi ti o ba wo Silsala Junaid Baghdadi Sheikh Marufu Al-Gariqi Abu Yasid Bistani
Aliyu bunu Aliyu, okay, Aliyu Zainun Abidin, Odo Muhammad Bari, Muhammad Bari, Jafar Sadiq, Odo Dore. So, Sirisala yi opo, Musa bun Yesid, Odo de Ibrahim Buna, okay, Ibrahim Buna Adiam. Odode Shakir Baki Ododore Abu Taribu Nakshi Ododore Abu Umar Ododore Jafar Anza Ododore Abdullah ibn Mas'ud Ododore Tebawu Silisalaye Ototo Tufadi Odo Abu Qasim Junaid Al Baghdadi Ti Oba Lowo Tira Ti Anpe Li Adwawu على طريقة الرحمانية الخلواتية الرحمانية الخلواتية تي أفا في سورو لقا ايو ادو تي تصوف تيم بو كي أفا اجمي يجو كي وان واتيرا نا اي ماري ورو تي بقا أفا ينسو تنشي ما دي سوا ني وان في آيال القراني وان في انجيريه تبا ودو Sirisala Shuyuki Bayina Junaid Baghdadi Ten ba wu odo Oro afa na Ten ba wu oro afa ye Eri an oro Ti afa an son libe Echeri Tasa wufu Konje ipi tabaro li sufi to ba soso kuso Konje pe ya wano ma wu ipi a A li soro A soro Bogbo li sufi to ba soso kuso Ti yo ba kaunti o si nta nbe won na ni pe ki won ma ba tasowufu je ki won ma ba tasowufu je fun awon ti won se ise ise tasowufu nitori pe gbogbo kini e na ni a nbe olohun fun lori kini yi tabari eni to nsosokuso ninu tasowufu e pe sa kiyesi boya eni to sosokuso ni pata sowufu boya airi mimo re to abi ainojuto tira re ohun ni ihun to se se pe kon ran elomi le ni o de nse sufi ni ki lo mo pata sowufu te ba bere lowo re yi pe ah wa aso ton tele ni tawo ti jani an tele ki le ri re ko le so okay tabare lo mi to nle pe bandiri lohun ma paro aneja lu bandiri se eja agba bandiri popopopopopopopo pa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  sorry yi pe tabari iru awon eyan be yen so tabari iru awon eyan be yen ti won ba n paro be yen e ma je ka ti tori yi pe iwa ta won wu ka fi ba tasowufu je awon ni won gbo mama ni akile ri eri e lori oro bandiri ko le so nitori pe kini ko mo ko de ka tira be okay ta ba wo sirisala sheki Junaid Baghdadi nisin sunisala re o wa latodo lati odo sheki Junaid Baghdadi eri pe afa ti won soro yi won ton ba lo wo kon lo wo century ti won bi Imam Junaid kon wo si asiko ta wi yi yi pe en to kon ni se amoda ti jan ni amoda ti jan ke no intafa to wa la ni Sheikh Abdul Qadir Jilani ati Sheikh Amoda ti jan almost 500 and something years ni intafa to wa laarin won omo ni Sheikh Amoda jan ni Sheikh Abdul Qadir Jilani so afa o gbodo wa gbe wa e ma wa gbe e o je ke pe iru beere ton beere lowo yen o je ke gbe pe itumo tasowufu ri o ton gba lero ri gege bi awon afa ihun ton so ri nigba te soro salafu yin e pon salafu yin e pon le dada e pon le dada so e gbe gbe bi gba te pa awon afa yen abi won mo ton se te ba lo wo ito se amara ti jani dada e ri pa afa te pe en te kin ufasu ni en to alqurani to de hadisi ni ni sharo so afa oli fi kiu de ni ni sha amada ti jani ti e ba lo te ba o Sheikh Ibrahim na ni Sheikh Ibrahim yes no the same thing na ni agbafa oli fi kiu ni agbafa an alakida ni agbafa ni to alqurani
to hadis anabi ben no ba ba shin nasu ka ba ben bu ba wa fa ti an wi yi te ba lo wo si sala sheikh junaid baghdadi si sala re lo di odo mustafa sheikh Umar al-Bakiri ododo Sheikh Umar al-Bakiri ododo Abdullah al-Bakiri eri awon bakariya wo po gan nina bakariya wo to po gan lo fi di odo Muhammad al-Bakiri so e mari won so so tebari awon eni to fi wa de linu silisala re linu sala re lo de odo Sheikh Abdul Qadir Jilani li 561 ewo awon ti won ti lo siwaju Sheikh Abdul Qadir Jilani lawon afa to je pe ni 561 ni lawon ti o de odo Sheikh Abdul Qadir Jilani niyan ninu re ni Imam Muhammad Ghazali Imam Muhammad Ghazali nu sinitala re be na ni Abu Usman al-Maghribi al-Maghribi inu woni Abu Ali Akatibi nu wona ni be so te fwa to fi lati be o de odo Sheikh Bihauddin Abu Najib Abdul Qahar Ibn Abdullahi so ewari sirisala yi lo wa to fi wa de odo eni to jagba fa awon kliwatiya lina fa kliwatiya yi awon ti won rin oju ona sirisala awon ti wa nbenbe ni ke won awon na gba odo Sheikh Abdul Qadir qaddasallahu sirahu won gba koja ninu e won tun gba odo Hamid Ghazali Imam Ghazali won gba oju ona na koja lodo Imam Ghazali oni ihun ta nso yi te ba lo wa ti afa na ba wa pada e wa won ti afa ta fa wa daruko yi ki a re te ba lo wo silisala awon yi silisala awon yi to to o to ododo afa wa Abdul Wahhab Sharari ni o de silisala yen di odo won ododo opo kama so e wa ri pe ibi ta fa ti wa lo mu oro n to pe mo ki ma we sasipo n to pe mo de fe correct afa n pe ka fa gbianju ton ba pe ton wa beere pa tasawuf lodo lowo afa ka fa mo yato tasawuf te ba wo se amada ti jani te nso yi ti an so lana shamila tijani te ba wo silisala lana shamila tijani o ni se o ni silisala won ni silisala Sheikh Abdul Qadir Jilani lowo won ni se o ni silisala Sheikh wa on ni silisala Sheikh Abu Sheikh Mustafa al-Bakri khalwatiya won ni lowo won ni silisala rahmaniya won Sheikh Amala Tijani ni lowo won ni silisala oni sisala samaniya won ni lowo in to pe eni to ja fa won last ewu na ni en to ja gba fa won last ewu na ni Sheikh Abdul Karim Samani to fun won ni owo Kliwatiya ewu na ni so nba ti se o de ni lowo oni ni 1208 ni silisala yen de odo won o de odo shamla tijani silisala yen de odo shamla tijani li 1230 ni silisala yen de odo e ri pe kini yi tin o tin tobo ki afa wa egbin oju tori ko tu oju ona sufi ko nsoju ona ti eyan kan le ma baje ka ma se ka ko se ri nbe won ne ri e won ba lo katira yen mo ni time lati ma ka fun afa ni be no ni ti afa ba lo wo tiran ta npe li tobakotola holiyai
te ba lo wo ti ra tan ko tobakot awliya gbo in ti won fi so lipa atasawuf linwe eri afawa ko se ri ko soro awon eri ni ako jade baba wa sheik misiri won ti na mama katira fun yin mo an bi gba te pe en fun wa nse se ni sugbon en fe gbo te ba lo katira yi eri un ta won afa agbagba ata oro afawa tobakoti awliya yi oro afawa ibn timia mbembe lipa ti won fi soro lipa tasawufu atawon hadisi ti won ko wa ati awon oro ati ta nabi ase ma ko awon eyan ni bawo ni eyan se sumo olohun bawo ni awon eyan se nse molana oro se molana sharp kojilani na ko nbe ninu awon oro ti an so yi ki olohun ko sanu wa oro lipa tasawufu ni egbon yen tasawufu to ba ni toriko ko si un ta npin toriko ju oju ona lo ojo ona se amada tijani sugbon ojo ona se amada tijani yen iyen pe awon ti won ntele se amada tijani ti won ma nse ti se amada tijani pe ti won askad se amada tijani ma njoku e won ke teyan ba joku yo wa no mo kiwu yo na gege bi awon ti won ntele Muhammad Abdul Wahab yi e ri pe won pera won ni o te ye pa awon kono ni oruko ti won pe ni Ahlus Sunnah wal Jamaa o te ye kun won jigbe ni eri pe oruko ti won koko nje teni Wahabiyya ni won kon je wahabi awon na pele wahabism so awon wahabiya awon ti won tele Muhammad Abdul Wahab ni won je be nima to ri pe uruko yen o tin stain awon pelu awon atrocity ta won ko so won sare ajake si salafi ba to ri pe ha salafi yi na tun tin won tin ji o da ko ala ti sene won sare ajake salu kitabu wa sunna ko si te ba lo wo tira ta n pe ni risalatu quran quraishi abi ki mo fe ki ma lo se tira na pe bi pe nu tira yen won mention awon wo ni won pe li alkitab kitabu wa sunna awon ni sufi ni ndo pe ki ni awon ni ko si awon ni won tele alqurani ati hadith anabi muhammad won wa sare ajake won ajake mo won lowo ki olohun ko sanu en kokon wa ti oro to se ri ni e fun gbogbo awon ti a ba ni ibere kan abi ibere meji a le bere ti a ba ni ibere ki wa ki olohun ko sanu wa afawa ko se ri ko soro ihun ti a n pe ni tasawuf ni tasawuf iwa ifo emi mo ni tarbiyatun nafs tazkiyatun nafs ki yan fo emi mo ko li bi okan tibi ti o da lo si bi to da so ki yan de fi sumo Olorun ihun ti tasawuf fe ko wa ohun na ni ihun to gbe kale niyan iru ibere to ye ke fe niyan niyan won je ke a so pe tasawuf oju ona ti se amada ti ja ni ilana se ba ni asi ilana se ba ilana Olorun atanabi ni to pe ohun to Olorun ba mi to so fun won ni ipe kini pe teyan ba pe atkuru ni dikiran kaseran eran ti mi Olorun lona to po daada Olorun to ni kezira o mo oro re lo kò ní kọ lílan karùn tí òun lọ́nà díẹ̀ ẹran tí mi lọ́nà tó pọ̀ gan ẹ rí i pé so ẹjẹ́ àgbìyànjú kàwa jókòó kò sí ohun tí sùn fẹ́ kọ́ wa kí là ń ṣe lójú ọ̀nà tàṣọ́wọ́fù náà òun náà ni ká ṣàwọn àdìkáàrù dáìláà oníkálukú dẹ̀ ló ní sígà àti ẹ̀ tó máa fi wí ẹlòmínì dáìláà illallah la ilaha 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 illallah ka ba wi yen ewe elomina istighfaru astaghfirullah allah astaghfirullah allah astaghfirullah allah elomina ni astaghfirullah la ilaha illallah wala ayyukum atubu ilay elomini elomina astaghfirullah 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 iyun se oruko olohun ni ka de shasalatu elomini to se ni ke elomini ko ke salatu lifati elomini ko ke salatu kamil elomini ko ke salatu tunjina elomini ko ke salatu zabiki elomini ko ke jaratul kamal so asalatu ni ka sha ti se to po olohun lo so pe inna llaha wa malaikatu yusalluna ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallim taslima
ẹni tó ń bèrè pé báwo làwọn ṣe fẹ́ rí ìwé yẹn pẹ̀lú ògùn ọlọ́run bóyá tí ẹ bá kàn sí Darul Kitabul Al-Alamiyya Darul Kitabul Al-Alamiyya ọkẹ wo online ẹ lè wo láwọn online kinní yẹn ó dà pé ibẹ̀ ni ẹ ti máa rí ibẹ̀ ni ẹ ti máa rí ọ̀tẹ̀ bá wo tí ẹ bá wo àwọn tẹ bá wo online. Tọ́bakọ́tọ́lá olùyá ẹ̀ rí ń bẹ̀ eléyìí àdọ́wò láàrin àtọ̀rí kòtò rahmani akọlọ́wàtíyà tẹ bá kàn sí Darul Kitabul Al-Alamiyya yìí náà ẹ̀ rí ìyẹn náà lé ibẹ̀ ọ̀ tẹ bá wo online yẹn náà ẹ̀ rí lé ẹ̀ rí online bẹ̀ ti Shekwa Alugunma wakola ayima yẹn almubadi osma ẹẹri yẹn li aziari tẹ bá ma wọn yẹn laziari ẹẹri wọn li ìyẹn wà li aziari dáadáa aziari ni wọn ti bùnmi wọn bùnmi nìyẹn ni kọlọba ṣe dáadáa fún mọlẹ́ni sheik ibrahim al-khalil lábẹ́kúta àwọn ni wọn bùnmi tíra náà dápọ̀ tẹ bá rí akọ ikọ anita sowuf ẹẹri yẹn náà li nfẹ́ òfin tí wọ́n ti tẹ tẹ́bá ìyẹn náà ẹ̀rí láziari ó yẹ kẹ́rí láwọn ṣọ́ọ̀bù lé kánò ó wà ní kánò dáadọ́kọ̀ fún orí ní kánò ẹ̀rí lé kánò ó pọ̀ dáadáa tíra mẹ́rin tí mo mú wá yìí ẹ̀rí lásán ọ̀rọ̀ hadísì bẹ́ẹ̀ alukurani bẹ́ẹ̀ tí àwọn àáfáà fi sọ̀rọ̀ ní orí lórí ọ̀rọ̀ àtàsọ́wọ́f ahá ní ìbáàdà fẹ́ ní kọ̀ọ̀kan wa àwọn ibi tẹ́ẹ̀tì máa rí àwọn tíra yẹn òun náà nìyẹn so gẹ́gẹ́ bí mo ṣe ń ba lọ́pọ̀ àwọn àsìkárù tá a máa ń ṣe lójú ọ̀nà tọ̀rí kọ́tò lójú àwọn túrùkù yìí kọ̀dúríyà ni ṣàzàlíyà ni àwọn tó bá ń tẹ̀lé ìmọ̀mù ṣáàzìlì ṣèkè hasan ṣáàzàlì àwọn ni wọ́n máa ń pè ní ṣàzàlíyà tọ̀rí kọ́tò ṣàzàlíyà àwọn tó máa ń tẹ̀lé ṣèkè ibrahim dazuki àwọn ni wọ́n pè ní dazukiya orúkọ àfa àwọn ni wọ́n fi sọ ọ̀nà fi sọ kinní wọn so àwọn mùrídì wọn tó bá ń tẹ̀lé wọn náà máa ń pè ní dazukiya nǹkan kan so gbogbo wọn àwọn tó ń tẹ̀lé ṣèkè abdulkareem samani samaniya náà ń pè ní samaniya most of àwọn ọmọ kéwù àwọn tá a wí yìí wọn jáde látara irú àwọn tọ̀ríkò samaniya ní ìsìyí ọmọ ń pè ní kọ̀dúríyà samaniya àbí samaniya kọ̀dúríyà nítorí pé kí ni àwọn náà jáde látara sheik abdulkareem jilani ni sheik hasan basiri sheik sheik ṣazali sheik ṣazali abu hasan ṣazali àwọn náà wọn máa ń pọ̀ ní tọ̀ríkòtò kọ̀dúríyà ṣazaliya dasukiya náà wọn máa ń pọ̀ ní tọ̀ríkòtò kọ̀dúríyà dasukiya àwọn rufaiya náà wà tẹ́kọ̀ máa ń pọ̀ ní tọ̀rí nítorí mọ́sọ̀ fún wọn sírísàlà àwọn dọ́dọ̀ ṣe àpọ̀ jìláni nínú kó jẹ́ ọmọ kéwú àbí tó jẹ́ ọmọ kéwú bẹ́ẹ̀ náà ni tẹ́bá wà àwọn ṣèkọwà sídi amzali morocco bùbùṣíyà nítorí àdúgbò táwọn ń gbé ṣùgbọ́n tọ̀rí kòtò bùbùṣíyà pé tọ̀rí kòtò tó wà ní bùbùṣí ní morocco àwọn náà ni so àwọn kinní yìí so àwọn tó ń tẹ̀lé wọn ni wọ́n ń pé àáfàá wa tá à ń tẹ̀lé lójú ọ̀nà tó fi lélẹ́yìí iye òyàn wọn kò nú ẹ̀sìn islam so síkena kò yẹ wọn kò nínú ẹ̀sìn islam kọ́lọ́n kó ṣàánú wa kò gbà ní ìbáàdà fẹ́ni kọ̀ọ̀kan wa tó gbogbo àwọn àdúrà tàdé máa ń wí ń bẹ̀rẹ̀ tàbá ṣetán irú wa lọ́dọ̀ wa nínú kọ̀dúríyà ní ìsìnyí a ní tíra tá a wà fi ń ṣe àwòrán àdúwà nínú tíra àwòrán àdúwà ní tá a kọ̀kọ́ wí tá a bá ti dà níyàn lẹ́yìn ìgbà tá a bá ti dà níyàn tán a ṣe súrátù fatia a ṣe méje a ṣe ayatu kìrìsìyù méje a ṣe kúlíyà ayélu káfíru náà méje kúlú ọláwù méje kúlú ọsọbi falaki méje kúlú ọsọbi nọọsì méje a bá ṣe tán a ṣe subhanallah wàlẹ alhamdulilayi wàlẹ ayílẹ ayílọlọ wàlọ wa akibar wàlẹ awulẹ wàlẹ akubọtẹ ilẹ abilẹ aliyu azim wà á takò gbogbo àwọn eléyìí bóyá kò sí inú súnà nẹ́bí wa màmá so gbogbo wọn tó sọ pé kò sí ìtàsọ wúfù so eléyìí a ṣe méje a ṣe aláwọ mọ̀sọ́lẹ̀ aláṣẹ́yìnà mahamadi abudika wọn nàbí yìí kan wọn rọṣùlùkà nàbí ìlú mi yìí wà á àlẹ yìí wà sí àbí yìí wà sálẹm a ṣe méje a ṣe aláwọ mọ̀gífẹ́rẹ́lẹ́ wàlúwàlì dáyà wàlú jẹ̀mìn mọ́mì nínà wàlú mọ́mì náàtì wàlú mùsùlùmí náà wàlú mùsùlùmí náà alẹ́ àyà yìí mi ní wàlú àmúwàtì ìnákàkọ́ rí bùmùjì bù dàwàtì a ṣe yẹn náà méje a ṣe aláwọ mọ̀ ìfàlùbì
بنوبه عاجلة وعاجلة في ديني والدنيا والآخرة ما أنت له آل ولا تفعل بنوبي يا مولانا ما نان له حال إنك حليم جواد كريم رؤوف رحيم عشي ينو ميجي تبق بالي عشي يلاتيف كاتو أبوسا سكارو أو أبوسا ورادو أوي بغبان كيني إيان فين يقوى لا وري تيشا بكجراني ما فين نيولون تو مانيكي to ba tu bere yo sha us billahi mina shaitano bismillah arrahman rahim yo sha salatu fa nabi mamo yo wa gbe pe alhamdulillah rabbil alamin adada khaliqi wa rida nafsi wa sinnata arshi wa midada kalimati wa muta'ilimi wa jami' man sha'a wa khalaqa wa sara wa bara alimul ghaibi wa sha'adatu arrahman arrahim almulikul quddus alazizul hakim ewuti ewuti afa ewutu se yin olohun ewuntu se yin olohun wa nashhadu an la ilaha illallah wa adu la sharika lahu lahul mulku wa lahul hamd yuyi wa yumitu bi yadil khayr wa huwa ala kulli shay'in qadir wa nashhadu anna muhammadan abdu wa rasulu arsalahu bil huda wa dinil aqli yusira ala din kulli wa law qara al mushrikun allahumma asli imaman wa ummatan wa ra'iyan wa ra'iyatan wa alfa bayna qulubi bil خيرت ودفع شر بعد على بعد اللهم وانت العليم ايو تو شين بولون سورو ايو تو شين يان اولون شين يان ما يان اولون بلاون اوريكي يي اولون انو اولون لي ما دون ايو با تي بي كيني او في كيان ما سومو بلاون اوروين تو دون todun malara todun mala e pon ta fa so ni pe wa anta alim bi sarari na fasliya wa anta alim bi awaji na faqdiya wa anta alim bi sunubi na faqfiriya wa anta alim bi uyubi na fastura la taranna haythu na'aytana wa la tafqina min haythu amartana aizana bi tu'ati e pon kini yi e ri ohun lo wa mu in sawiyatul qadriya london lati tesi ede n to pa won yan bi pa awra dun yi won like awon se awa tese de english lati je ke english mini ni e wa nbe lati je ka won yan mo itumo re eh kolon ko se dada fun gbogbo awon ti won nawo pin tite tira na eh ki olon ko gba ni ibada fun won fun wa eh kolon ko gba ni ibada fe nkokon wa e ri pa won kini ta won wi yi eko ni o wa nbe inu ta be na lojo na ti jania eh to ma se istighfaru wa sha alhamdulillah wa sha istighfar wa sha istighfaru wa sha alhamdulillah wa sha salatu wa sha salatul fati wa sha jaratul kamal bela wa ayima ya skaru ti won tun ni ko tun kan yi pe kan pari ton kan tun wa qurani pe ya gugu wa e je ka bere qurani e bi na ba te ha qurani e ti ri ikan na won ufasu to ma joko to hun o ka qurani lori yo ka ya kan ngon ko te se sura kan ni o ka boya sura yo mu sura na jo tawun yo dake lo ton ma gbo qurani te be ka kere ti won ma nse ki olohun ko yo gba ni ibada fun eni kokan popo wa ti aba ni ibere abi ibere meje abi meta ti a fe nbere lori oro nipa tasawuf a le pe wa wole lori number wa ti a fi sibe ti a ba ni ibere e je ka lo si ipolo wa die oro nipa mauludi wa to ba di ni ola e je ki a pade awon afa wa agba Molana Sheikh Ibrahim Gbodofu awon na ni awon ma se mo ma se lecture fun wa ori zoom ni ati ma pade gbogbo na la le join zoom wa gbogbo en to ba ni download to ba ni zoom lori zoom app lori phone password to ma fi wole ohun na ni 544 password to ma fi wole niyan ohun na ni to ba ti click 544-393-817 elekun wa ni ola ibe ni ka gbadu baba wa Sheikh wa fadila Sheikh Ibrahim Gbodofu azbinullahu tani ati baba wa Molana Sheikh wa al khalifa Muhammad Juma alayinka amimasa so al musharraf ka gbadu won afawa aminullah àwọn náà ni wọ́n máa ṣe mọ́díù fún wa àti Sheikh wa Lukman láti ìlú Amẹ́ríkà àwọn náà ń ṣe mọ́díù fún ẹnì kọ̀ọ̀kan wa kí ọlọ́run kò gbà ní ìbádà fún wa mọ́lù aago mẹ́ta àbọ̀ ni a bẹ̀rẹ̀ conjunction with al islam and sufism ni àjọ ṣe mọ́lù náà london 2021
Olorun ma se leyi ni ase mo fe ni kokan wa. Allah la ilaha illallah. Ala Muhammad Rasulullah. Ala la hawla wala quwwata illa bil aliyil azim. Ibi ni a fi awada ibi oro ihun ti o gbe oro wa. Ohun na ni a ti so yen ki Olorun ko ko wa mo se. Olorun ko ma fi wale. Ala la hawla wala quwwata illa bil ala. Afa wa ko si eri ko soro message ni a ti fun yin yen. Ejun tori Olorun e ma inti abamo e ja ma bere e je ka ma bere e ohun to da fendi kokon wa na niyan ala la wala wala quwwata illa bil aliyil azim mo ki gbogbo en kokon wa ti anu sawiyatul qadriya ti anu won lowo ati awa ta anu islam and sufism ti anu won lowo olon ko ba si dada fin olon ko ba kun en kokon yin olon ma fin yin le ma damu yin ma wala yin ala la wala wala quwwata illa bil aliyil azim ala la wala wala quwwata illa bil aliyil azim Salaamu alaikum no. Wa alaikum salaam Allah. Ha ta lo soro. Wa alaikum salaam ya. Abdi mi Abdul Hakim ni. Ah. Di America. Ah bro Abdul Hakim on gbo yin sawo. Sufism yami. Ben al Islam and Sufism ya. Yeah. Okay. So, I'm not being Yoruba me all different Yoruba because of my put on lemi. Okay, no problem. Only Pasufi, only our books. That's why. But at Maria books, na tamata, tamanta, Maria, our Sufi. So it might be one Pasufi singularly so. Yeah, because our books ni she a good ni Arabic abi. No, not really. Okay, you want the English one, Abi? Yes. Okay, that's what the team my chef in Ipe. That's one book. Tiangpe li alimira atu, the mirror. Ti babawa shekwa Mulana Sheikh Qarib Allah Nasiruddin Al Kabari. Ti wako, ti wanti ba wanti te wanti chase English. Ti kwe evidence taban fe soro lekpa ta sorufu. Wanti kwa disi wa, wanti kwa ya lukurani wa, wanti mubito ti wa the meaning and everything. Wanti chase English nye. So mwte imagine ikwe, a test mi li address in America. Ma agmi yoju, la ti geti, ma akpe wankano. Ti wabali ba mi geti ya yokon. Ma to ba dodo mi. Ma mi so pe mo je ko dodo yin ni America bi a teyin lo banka English to understand it. And number 2 te ba lo si online awon most of awon iwe Sheikh Abdul Qadir Jilani te auto fi so le pa iru Fatih Olibari won ti se English. Okay, so te ba type Abdul Qadir Sheikh Abdul Qadir Jilani books lo wa lori Amazon. Okay. So to are most of different book. So I want fatty she's English. They pata so woof. Take the back car. So they are about challenging here fully sipada. Because you okay. The problem times we I win your wa won wa won way no she take my brain washing one. So elemin teka kuseri imbe kusikini kombe teba wa funleri. Then we'll need to go to that man that different affair, no she. So I want that the intention is they're all big scholars. Libo boy, Lumo. So you say, I want to hear for war, Rossany. She want the sorrow, I see. So I want that we tell about you, the battery, most of I may a lot of our Sufism book, Otiwanta. Take me, want to translate English, take me, and it's you, you go go to back on way. I have a brother in the UK, yeah. Exactly. The mirror yen mo fun won mo ni kon lo ka. He asked me that I want to ask you a question. Mo ni oni to ba ka we yen ton. You know question to fe be lo mi o pada lo find answer e ninu we yen ko to ka ton. No we yen. Mo wa okay, what about the question that you want to ask? Oni no pe ohun ti ri answer nu we yen. Oni awon ton ba ni sufi o da a je pe they don't know what they are doing. Pe ohun sese mo pe ta so wu fi ohun to fe ko yan ni pe o fe ko e to se fe sumo Olorun daada to de fe gbe wa buruku le to fe ma se to Olorun to fe ma ta ba wa ara won eyan wa awon elomi ton ba nse to ba ku die ka to awa no ba won so
emo amba woso pe ah eleyo sinu wa oli sufi ko sinu wa islam ko sinu wa we emo gbogbo en to fe je oli sufi ti gbogbo awon afa wa yi ton so fun ani pe o gbodo je ni te pe leyin gba to shaada lodo olohun ton to gbo olohun o gbodo tun ni money so olohun yen gogun pe la ila ila la o tun wa ni gbagbo si la ila ila la yen so emo oli sufi ton wa lo banle ton wa so fun ti ijomo e wa so pe afa ori nkan ba yin se mi ko wa ma so ka awon aye lo nse yin se mo koko ni gbagbo si la ila ila la to se yen so o ti wo wa wa ska bi awon agbala ma se oli kini kan la ma se mi o kan won mo be pe won se o sugbon gbogbo oli sufi te ba to ba ndon ru ewo e ri pe ko ni un ti awon afa yen gbe kale ninu ta ka jade ninu awon ti ra yen abi mo pa osa so toro ta so fi yen ati get so e send mi la address yin ma mi so pe di mirror yen ti se koribu la yen mo get podo do yin la America ma gbiyanju lati contact la America so awon mi tin ba de ri tin ba ri ma ma send e si yin okay because emi so feel emi ti jania le mi okay so everything about ti jania kadiria e mi like gan gbogbo awon oli sufi te ba se ri problem ta n face na ni pe won ohun to je ka won awon alusuna yin ma mu won mora ni pe eyo kun won osokan awon na n ta kora won ai ni mimo yi sewu ti pogon nisin yi mo ti jo si se gba se ibanela awon ni so tu da ya ka elomi wa o do yan tu da ka so tu da understand so on ta ko wa la ya won ni so the ba de ri nisi oli sufi nisi everybody mo pe gbogbo ni oli sufi to fe se ta so wufu na nisi imani re gbodo gbe daada o de gbodo duro daada o ni ma se o le ma sha uradu ko ma se qurani ko ma yan fila ko tu wa ma ru okan so pe awon aye kan wa nbi kan olun gogun laye wallahi tallahi baba wallahi billahi ma pa wo oli sufi nkan ni o wallahi billahi ona ni wallahi to ba si o ba de jenu sufi to ba jenu en to ma se sufi okay o mama beni e ma fo yan mani so e ma fo yan mani because oli o te li kaye kun kokan o aye exactly aye bawo wa yi na aye ni problem o se ka tan problem kan si me now o ni wala beni ihun tọlọrun ba fun e lo ma je ihun to ba ri lo ma je so o li jeje ku je n to ta so wu fe le ku ni bi haram ni so te yan ba ri sewu kan to ba ni o le pe le ni sewu ti po repete sewu to gbe ihun to gbogun wa le mi pe a fe lo moto a fe woso a re ni lati ratira baba e ma binu gbo mo naam mo ge ore for example mo ti tele sewu to je pe sewu o ti daniel lo so lo pe o bo to o si o si o fo lo ko fo na ma wa allah akbar rubbish lo se olubena mo pati mo mo pe kan ti mo gbera ni kan to to ni but anything mo ye lasiwaju ni koda aha mo lati pawo e allah akbar eyin na ewo iru se bi n to pe yin e wa wo ye awon to ti ma sonu ewo eyin te yin wa ka ihun ti mo gbe dani yi da ihun ti wo gbe dani yi lo ba nkan je koda obo ni ore ni kan ta je mo lo da oya ye tele ore mi eni so ti pastor ni la ilaha illallah muhammadur rasulullah wallahi lazim ore mi o di pastor lo di mi se e wo understand so ajo mo lo zawiya tele ni ajo mo lo zawiya ni ajo mo lo zawiya ni bo pa ti ba de jawo en 40 afa en se robis to ba won mo sun to paro se piti o ti gbadan dan e re sa jawiya en 4 to o ni ka ku o lo ohun ti di pastor understand e mi ni se mo ba ti ba de kini en sele mo sa tele so ni se pe Tijani o da mo gbe no Tijani a da but awon afa mi wa to pe won na ba de Tijani aje mo de lo gbogbo mi understand Allah Akbar o ko ko wa de Olorun ko sanu wa ni
Allahu akbar kolon ko shanu wa olohun ko wa mo se e se gan kan kalimima lo de mi loju nbe wallahi janja ona ni wallahi beni confirm ona gbo eni to seri seri gbo eni to ba nte lawon baba yen to ba nte le won to tele won ti won se tawon baba yen se se e ri pe ona to da ni won ni ona to da ni won wallahi ona to da won ri ona ti o da so so any gbo ti ko dem ti jaja ni jade won mo pe ta won na mo pe ta so wu fun wa won mo pe ta so wu fun wa won de e mo won mo pe ta so yo pe ikonu won se pe eh ohun accept pe sufi wa tori ko lohun o gba mo o ki se alai mo kan o accept pe sufi wa ki no mo yi ke ta so wu fun wa tori ko lo gba se awon afa yen lo gba won ni pe o mo yato laarin tori ko ati ta so wu oke o mo yato laarin fiki wa ti mozi abi niyan baba ke mo pawo fun yin ti ma debi ti mo de loni wallahi subhanallahi alhamdulillah alhamdulillah adua ni alhamdulillah adua ko si kankan le adua be ni to ba ti o ba de se sufi ma o ma ko ebi to ma sha gbo ebi to ba sha adua bani na be ni sufi ma ko ebi to ma sha adua bo buje o de nlawon eyan ko lodo olohun ni ibele ti ke ma yan no fila ibele ti ke ma se lai laye la 1000 ibele ti se kenko nlawon eyan ko nbi adua ni ko de da nlawon ko bi adua ni aluwa lai la 1000 o ni se to ma se na o le se to se lai la 20 ko le to se lai la 1000 fi we on now no ta ba lo si hospital ama so kako ama so me ama so doses fun lo meji la le why se so me ko lo abora anabi olohun te ti so fun wa brother mi olohun ti so fun pe olohun ti ni adkuru ni zikran kesira eran ti mi lona to po so anabi de so pe abdul dikir wa huwa la ilaha illa yi to fi no la ju ni zikran ona ni ka ma se la ilaha illa anabi de so pe ye bayi ni e se Sophie and anything, Laila like Sophie. Ah, everything. Benny, if the song is Laila, you know, for me and Moko, Libia Buru, of a diet, Uga. There is no problem. It shouldn't be any problem over there. Exactly. So I don't know why people be like, any among all people, you know, they makes a war, you know, Alhamdulillah, and now afa wa ka kiri ta ton se nko wa because kini ti jani ayo ba ti bere bayi o ma adi o mo alhamdulillah ha bi olohun o gba yin laye pelu ogun olohun bi ya ise yi de le wujud e se gan ezakun ma ke mafia de mi o je sin so fi won se ma ba yin get almiratu yen demiro ni won pe Eh, assalamu alaikum. Allah ba mi pa ile jibelo. Ami.
Amin ya tayyina. Amin. Shukran. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kona wa fa wa ti on pe lati ile America. Ina egbo ti won so ipa won mo pe Tijania ona ti o dani oju ona ti e won tele afa ta won tele afa to dani sugbon kona awon afa ta won wa pe na afojo ona yi to ba imo yin nkan je la won ka iwo lo oda kun soju ona yi ni oda awon ti won ti ye pe won reason si dada ohun ni eri yen ohun na ni pe ta na ba ntele afa kan ti a ba wo owo ti afa yi ngbe ta ba wo owo ta afa yi ngbe e je ki a ma mo ohun ta ma se ka mo ohun ta ma ma se lori e abe wa nitori Olorun e je ka mo ohun ta n se ejo nitori Olorun e je ki a mo ohun ti a n se loju ona Sufism ta wa yi ki Olorun ko gba ni Islam ko yo wa ko nuna Islam sufi o so pe ka ma kirun mo gbogbo en don se ke oni sufi won gba run de bi kan ma kirun olori ibu le ni to ma so be o e ma tele olori ibu ni e ma tele ndo pe kini gbogbo awon afa ta wi won kirun ton fi lo bolohun ni won tele ilana nabu amama ton fi lo bolohun won kirun ti won fi lo ton fi lo ba Olorun ni bẹ́ẹ̀dẹ̀ ni wọ́n gbàwẹ̀ tí wọ́n lọ fi lọ bọ́lọ́hun ni wọ́n gbàwẹ̀ tán fi lọ bọ́lọ́hun ni bẹ́ẹ̀ náà dẹ̀ ni wọ́n yọ sàká tán fi lọ bọ́lọ́hun ni wọ́n ṣàtìkárù wọ́n yọ náfìlà so abẹ́ nìkọ̀ọ̀kan wa kí ọlọ́run kó gbà ní ìbàdàn fún wa aláàlá ọ̀là kò wọ́ta ilẹ̀ abẹ́lá ilẹ̀ àti ẹ má gbàgbé ọ̀la ni mọ́lùdíwa sáwíyàtọ̀rọ̀ kọ̀dúríyà in conjunction with al-islam and sufism tv azabayanu ninas ọ̀la ni àjọ ni ẹjẹ́ àjọ dé lọ́la kí àjọ ṣe àdúà aago mẹ́ta àbọ̀ ni a máa bẹ̀rẹ̀ ní london time wa tó bá jẹ́ nigerian time yóò máa jẹ́ 4:30 kí ọlọ́run kó gbà al-islam and sufism a máa wo live lórí al-islam and sufism ẹni bá fẹ́ join wa lórí zoom wọ́n lè join wa ní orí zoom zoom number wa tí wọ́n máa fi wọlé password ẹ̀ ni 544-393-817 again 544-393-817 kí ọlọ́run kó ṣọ́ wa ju ọ̀la lọ bíjá yìí ṣe jìdìlẹ̀ òjòdì ọ̀la rọ́bẹ̀nà ẹ̀tọ́kọ̀ bẹ́lmínà iná kàtà sẹ̀mí ẹ̀láàrín ọbẹ̀nà ẹ̀tọ́kọ̀ bẹ́lmínà iná kàtà mọ̀jẹ̀ bùdùn wa ní abẹ́ eléyìí tí à ń sọ̀rọ̀ rí ẹ jẹ́ kí gbogbo wa lápapọ̀ ká ṣe bísímìlá kan líláàfin kan fún ìjọba wa ní nàìjíríà ọlọ́run kò fi wá lọ́kàn balẹ̀ ní nàìjíríà má fogun jà wá gbogbo àwọn tí wọ́n parọ́ ogun ọlọ́run bá wa rọ̀ wọ́n lẹ́mí o bá wa rọ̀ wọ́n lẹ́mí bá wa rọ̀ má jọ dogun lẹ̀ sílùú nàìjíríà ọlọ́run ò bá wa rọ̀ wọ́n lẹ́mí ọlọ́lá ilẹ̀lá ká ṣe bísímìlá kan ìláàfin kan fún ìlú nàìjíríà ọlọ́run kò fi wá lẹ́mí ọlọ́kàn balẹ̀ bísímìlá ahmadu rahim láàfi kúrẹ́ṣ ìlàfi ìrìn látàṣítà wàṣẹ fọlẹ abdul wa bazalbit ọlẹdẹ àti àmà omi njoye wàá mọnà omi nǹkan òfin gbogbo ìlú ẹnìkọ̀ọ̀kan wa ogun covid-19 yìí ọlọ́ba àkókò ní ọlọ́run ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa má jà bá a lọ ọlọ́run ṣàánú wa kò ṣàánú àwọn ọmọ wa ṣàánú àwọn aya wa ṣàánú àwọn ọkọ wa gbogbo àwọn tí wọ́n ti bá a lọ ọlọ́run bá wa kẹ́wọ̀n o ṣe mímọ́ ṣe wa ẹlòmí ń bẹ lára ẹ kò mọ̀ ọlọ́run bá fún wa lálàáfíà ara fún wa lálàáfíà ara ṣàánú wa ọlọ́láhùn lọ́wọ́lá àkọ́wọ́tá ilẹ̀ abilà àlẹ́ ilẹ̀ àti ọlọ́rọ̀bẹ̀nà àti iná fi dín ní asánátà wọ́n fi àkẹ́rọ̀ tí asánátà wà kí ní asánátà ṣùgbọ́n àwọn ọbẹ̀ kọ́ bí sẹ́tàmì yẹn ṣùgbọ́n wọ́n sàlámà alámsẹ́yìn ọlámdìlá المعالي أيا صعد شوام خل الجبال أيا سفو يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي شاب أمون بورو الإسلام and Sufism TV لوري أروى لا تقبع ASTV Ahlan wa sahlan ila alamil mushahada e ka bo sori eru alatagba lu karabi ejere eyi ti awon ojogbo esi ti won gbe kale e mo wule e mo rora sori online programs ana qad hana ta'udu liwahati limani kaytasudu
جدل بكم سيسعد الوجود ويقبط المستعبد العنيد شبابنا هيا إلى المعالي أصعدوا شوامخ الجبال هذا بيان للنور على يغنغوري على يبولون تيويري أيها الدولانبا أيها الإسلام أما أبوا أما فوجو ينونجة أما فتي ينقل يهورو لوري إسلام أتكني وانك بني وجوانا صوفي بلوا عوانتاني بلوا عوان جهابز من العلماء الثقاتي الذين يخرجون الدلائل القاطعة عن الإسلام والتصوف من الكتاب والسنة أما فاتي وطبانبا sunoye ti won ki soro pelu ife nu won nitori wipe wa ma yantaqu an al hawa innahu illa wahyun yuha awon gan ni won ma da gbogbo agbaye leko ko si ebu ko si eleya meya ninu awon ti won ba so eto yi yo mo waye lori amohunmaworan al islam and civism tv ayuha al mushahidun al kirami wal mushahidat al karimat she ti seton she ti mura sile gbogbo eyan lolufe te fe mo wo wa te je ni apale e mo bo wa e tele wa ka lo ojo meta ototo leto yi yo mo waye soju woran yi ojo akoko ojo aje monday an adab wal akhlaq morality and ethics in islam awon eko ti islam ko wa ati awon iwa bola bi oluwa se salaye e mo gbo e ti mo wo lori eto yi ojo eti friday sa ilun khilafiyatun contemporary and controversial issues in islam awon ibere lori iyapa enu to nlo lowo lowo won mo se awon alaye re fun yin ojo abameta saturday atasawuful islam kini won pe ni sufi ojo ona weredi itan bo se bere awon eri to daju to si fese mule gbogbo e o dori al islam and civism tv eyi ti o ma waye soju woran yin yo ma waye ni awon asiko ti awon elito ba so fun yin lori social media account wa pelu ogun olohun ti won o de ni da yin lagara pelu oludari awon eto yi ti o ma salaye re bo ba se nlo fun wa samahatu sheikh al khalifa suleiman abdurrahman muhammad raji khalifatul qadri zamaniya uk and ireland oju te ma fi wo wa ko ni fo eti te ma fi gbo wa ko ni di allahumma rzuqna al haqa haqqan warzuqna ittiba'ahu bi ja'i sayyid الوارو آمين يا